pansa ofura pansa jana aja ofura ajaji bonile oba fura ule ako anpo o ma diye lowo ko ni won je ko rakitan lo je wo ko ko ibanu je nipa mi fun onita o wa wa si ile wa so fun mi ah ah oh my god awon to ye ko bu awon eranko lasan lasan ikeji aja. Now listen to me and listen carefully. I am your sister, your blood. And if you lose me to those scallywags, I promise you, you will lose everything. And if you refuse to accept that, ma jẹ́ kò mọ̀ pé dandogo ń ṣe ẹrù tọmọdé máa ń gbé wọ̀.